What you say you can't I'm a fire. Come on. I came to party. I will for you. Say I came to party. Kill me. We gonna send to party. Wasila, go there and kill us all. We outside and celebrating party. I don't lie, I'm gonna play sing. Look, I'm a post everything. Damola Olatunji, be on fire. Damola Olatunji, come on. Brother Jacob is saying hi to everyone. Brother Jacob, Muja putu ye. Brother Jacob, abẹ́ẹ̀bẹ́ kì í jáde. Ẹ má jà putu. Eré là ń ṣe o, àjà rárá o. Brother Jacob ń kàn try láti ṣe evangelism. Lórí àwọn girls yẹn. Wọ́n ní ká sọ fún yín wípé ẹ ní láti fi ayé yín fún Jésù. Ìjọba ọ̀run kò sí tẹ̀tẹ̀. Ṣé ti yé yín bẹ́ẹ̀ yẹn? Lẹ́yìn ló yé wa gan ni. Ní ẹnìjọ́ mẹ́ta yìí a ti bẹ̀rẹ̀ sí ní àwọn fọ́nrán fídíò tó ń lọ. So ẹ jẹ́ ká gbé. Fọ́nrán fídíò kan fly káàkiri lórí social media. Báwọn fans yìí ṣe celebrate yìí náà ni Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá. Mrs. Gagantu àwọn náà tún gbé kéèkì wá pé ayọ̀ mi ǹjẹ́ báwo lẹ ṣe feel nítorí láṣálẹ́ iná wọ́n tún celebrate birthday yìí. Káṣà máa ṣe dáadáa ẹni tó ń ṣe dáadáa kò tí ì rí nǹkan gbà tó bó ṣe expect ká tó wá sọ ẹni tó ń ṣe burúkú so why tá wàá gbìyànjú láti máa ṣe dáadáa. Mo nífẹ̀ẹ́ sí gbogbo àwọn èèyàn mi tí wọ́n celebrate mi àtàwọn tí wọ́n celebrate mi. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé èèyàn láṣọ èèyàn. Àwọn yẹn gangan àwọn ni aṣọ iyì mi tí mo fi ń bora. Ṣáṣá mọ̀ pé olórin ni mí, I'm a rapper. Kò yé yín so gbogbo ẹ̀ máa pọ̀ tọ́lẹ̀ sórí mi. Àwọn mo ti tún rap sí mo ti já. Mo já kutukutu yé. Brother Jacob, mo ti já ẹ máa rí pé Brother Jacob padà já kutukutu ní patre. Brother Jacob, mo ti já àbí mi ò rap fún yín bẹ́ẹ̀ rapper yọ. Ǹjẹ́ láṣẹlẹ̀ yìí tí ẹ̀ ń pọ̀ to celebrate yìí a rí àwọn òṣèré bíi Wasila coded, Damola Olatunji, Zinabakwe àti ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kódà gan láti ìlú Ẹ̀gbá gan ẹ tún gbé wọn dìde ìyàwó Ògúngbè. Wùnmí Ajíbóyè. I feel excited, I feel happy, inú mi dùn. Tó bá gẹṣin nínú mi lónìí wọn lè kọsẹ̀ because ó dàbí ìgbà tí ó jẹ́ wípé best birthday celebration mi ní for now. Yes. Thank you everyone. I love you all. Brother Jacob. Ǹjẹ́ a tún notice pé ẹ fẹ́ràn láti máa wọ aṣọ àlà. Mo ti já. I love peace. Èèyàn tí ó bá súnmọ́ mi ó máa mọ̀ wípé ibi tí peace bá wà, ibi tí freedom bá wà, ibẹ̀ ló ti máa bá mi. And white symbolizes peace. The reason yẹn tó jẹ́ pé whenever tí mo bá wọ white sọ́run mo máa feel more comfortable. The reason yẹn tí mo feel like white. Yes. Àwa nítorí alẹ́ tá ń bọ̀ kó má sọ wá di àṣeyíká kan fèrè ìlà because tí mo bá mú pé báyìí wọ́n lè padà sue mi pé kò pé òun la
bá ṣe ṣàgbé bá ṣe ti yẹn bro ó dà pé akọ mi ti ń pọ̀ jù lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ why. Bọ́lá Jacob náà. Bọ́lá Jacob ti fẹ́ sọ mí ti dàkúdà kí ló ṣe dé on play irú role yẹn ni mo play ẹ̀ ni maybe I should stop playing a role like Brother Jacob I don't know. It's a lie, I love it. Tell me honey bomb for you. Ta ló sọ yẹn sẹ́? Èmi náà ni mo sọ tell me honey bomb for you. Wọ́n ready for you go ní part 3. I'm gonna sue you. Yes, máa sọ fún lawyer mi. Báwo la máa sọ yẹn? Don't let me go there. All right, kí wá ní kò tẹ́ sọ fún Emperor bí wọ́n ṣe celebrate? Emperor, thank you so much. Inú mi really dùn gan. Ó ṣe gan. Àmì nǹkan tí mo tún lè sọ. Ẹlẹ́dàá ò bá mi ṣàdúrà fún. Ẹlẹ́dàá ò tún wá gbé ẹ lọ sí ibi gíga tó expect because mi ò expect nǹkan tó tó báyìí. Kí n sòtọ́ nítorí àwọn kan tí a mọ̀ pé ó ṣẹlẹ̀ ń lò díẹ̀ ló kù ká yẹ déètì ó ní no bọ̀dá mi a máa ṣe a dẹ̀ padà ṣe thank you so much thank you I say thank you and gbogbo àwọn èèyàn mi tí wọ́n wá láti wá yẹ mi sí látòrí Damola Olatunji Wùmí Ajíbóyè Zinobakare èrò ti pọ̀ jù ó yá lover boy èrò ti pọ̀ jù thank you I say thank you Wasila kò dead tí bá gbàgbé ẹ̀ tí ń darúkọ ẹ̀ lásán àbí kí n sá kó ń lù I say thank you ẹ ṣe gan mo dúpẹ́ irú nǹkan báyìí làwọn máa bára wa ṣe lágbára Ọlọ́run kò yé yín Brother Jacob mo ti já ẹ mọ jẹ ń já. Ẹ ṣe púpọ̀ ìgbọ́dún ọdún kan ni. Kí ni àwọn olólùfẹ́ yín kí ni kàn máa retí after. Tí àwọn olólùfẹ́ yín máa retí láti ọ̀dọ̀ yín. Ẹ máa retí Brother Jacob factory ẹ mọ kí èèyàn ṣe movie tán kó wá máa gùn díẹ̀díẹ̀ mo abẹ́ ọlọ́run kọ́lọ́njọ́ àlùbáríkà tó pọ̀ kọ́lọ́ba mi fi sí because kò sí bí èèyàn ṣe lè ṣe wàhálà lórí iṣẹ́ tó tí ọlọ́run bá fi àlùbáríkà sí bí ìgbà tí ọkàn ṣe lásán so àlùbáríkà ni mo tọrọ. Thank you so much sir. Ìgbọ́dún ọdún kan ni. Peace. Fire.